nílé lóko lájò lẹ́yìn òdì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Yusufullahi. Mo kí yín pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní ibi tẹ́kù gbogbo tẹ́ẹ̀bà tẹ́ láǹfààní láti máa wò ìkànnì Yusufullahi. Àjíjẹ ara yóò máa jẹun ọlọ́run ní fẹ́ ṣọṣẹ́ gbogbo wa ojú tẹ̀ fún wò wá àti títẹ̀ fún wò wá kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Yusufullahi TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí ẹ bá mi subscribe sórí Yusufullahi TV kí ẹ lè máa jẹ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ sí. General Muhammadu Buhari tó sílé tọ́lọ́wọ́ ọba lọ. Èyí ni ìjókòó àkọ́kọ́. Bó ti ẹ̀já sí pọ́ bá àbáwá mufti lérí ìrìnàjò. Kìí sábà sàṣàmì bẹ́ẹ̀. Kìí sábà ṣe àṣà àbáwá mufti bẹ́ẹ̀. Ẹni ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tá a bá délé ni. Ẹni ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tá a bá délé yá máa fàdúrà rájà bí láà máa ṣe ìṣẹ̀lú rẹ̀. Àmọ́ bíi tẹ̀mí kọ́. Àmọ́ bíi tẹ̀mí kọ́. Kìí tún wá sí ẹni ọlọ yìí. Kìí tún wá ṣe lérí ẹni tọ́lọ̀ yìí. Nǹkan ńlá tó tóbi méjì ló ṣẹlẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ táyé máa gbé wá. Nǹkan ńlá tó tóbi méjì ló ṣẹlẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ táyé máa gbé wá. Sí Nàìjíríà lánàá. Sí Nàìjíríà lánàá. Ọ̀kan pàtàkì náà ni former president wa. Ọ̀kan pàtàkì náà ni former president wa Muhammadu Buhari. General Muhammadu Buhari. General Muhammadu Buhari. Tó ṣe tọ́lọ́wọ́ bá lọ. Tó sílé tọ́lọ́wọ́ bá lọ. Àti bàbá wa Awùjalẹ̀. Àti bàbá wa Awùjalẹ̀ ọba Síkírùláì Adétọ́nà ọba Awùjalẹ̀ Ìjẹ̀bú. Àwọn náà sílé tọ́lọ́wọ́. Àwọn náà sílé tọ́lọ́wọ́ bá lọ. Bí wọ́n ti ẹ̀jọ́ dá ẹjọ́ kan náà. Bí wọ́n ti ẹ̀jọ́ dé ayéjọ́ kan náà. Àmọ́ pípadà wọn Ọlọ́run ní kó jẹ́jọ́ kan náà. Àmọ́ pípadà wọn Ọlọ́run kó wọn sínú ọkọ̀ kan náà. Ọlọ́run àwa fi àánú Ọlọ́run bí Ọlọ́run. Àwa fi àánú Ọlọ́run bí Ọlọ́run. Àti gbólóhùn tá a sì yìí. Àti gbólóhùn tí bàbá mufti ní ká sì yìí. Fún General Muhammadu Buhari. Fún General Muhammadu Buhari. Ọlọ́run sábà àforíjì. Ọlọ́ba àforíjì. Ọlọ́ba kẹ́. Ọlọ́ba wa kẹ́. Ọlọ́ngẹ̀. Ọlọ́run yọ́nú sí. Ọlọ́run wa gbà á lẹ́rú. Ọlọ́run bá wa gbà á lẹ́rú. Ọlọ́run bá tọ́ sàálẹ̀ sàlàyé ń bí. Ìwọ Ọlọ́run bá tọ́ sàálẹ̀ sàlàyé ń bí. Ìyẹn gadé ó gadé bẹ́ẹ̀. Ibi ìyẹn gadé ọ̀gadé bẹ́ẹ̀. Oṣù láyé náà dáadáa. Ọwọ́ àlọ́ ayé náà dáadáa. Ọ̀tá rẹ̀ mọ̀ kó ga. Ọ̀tá rẹ̀ gán mọ̀ pé ọ̀gá. Ọ̀rẹ́ rẹ̀ gán mọ̀ kó ga. Ọ̀rẹ́ rẹ̀ gán mọ̀ pé ẹni gíga ni. Nínú àwọn ilé ẹ̀sàrẹ́ Ọlọ́run ló fi sí láyé. Nínú àwọn ẹni ẹ̀sàrẹ́ Ọlọ́run ló fi sínú ayé. Ẹ̀sà tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀sà tó jù bẹ́ẹ̀ lọ. Wá sí fún lálùkì àmọ́. Ọlọ́run bá wa ṣe fún lálùkì àmọ́ nínú àwọn ẹni ẹ̀sà tó fi sí. Ọlọ́run wọlé àjọ tó ń họ́nà wa. Ọlọ́run wọlé àjọ tí wọ́n nà bàbá wa mufti. Kò torí kankan họ́nà wa. Kò torí kankan wọ́n nà bàbá wa. Tó tayọ ẹ̀sìn. Tó tayọ ẹ̀sìn. Ẹ̀sìn lórí lára wa. Ẹ̀sìn ló dá bàbá mufti. Àpọ́nlé ẹ̀sìn ló ṣe. Àpọ́nlé ẹ̀sìn ló ṣe. Àpọ́nlé ìmọ̀ ló ṣe. Àpọ́nlé mímọ̀ ló ṣe. Àpọ́nlé Al-Qur'an ló ṣe. Àpọ́nlé Al-Qur'an ló ṣe. Òun ló làṣẹ fáínà. Òun ló lè fáínà ṣe lọ́dà ṣe pátápátá lérí ẹ̀. Ẹ̀fún lábájá ẹ̀ mọ̀ fún. Ẹ̀fún lábájá ẹ̀ má fún lábájá òun ló làṣẹ. Ọlọ́run wá wọlé àjọ tó ń họ́nà ẹ̀sìn. Ọlọ́run wá wọlé àjọ tí wọ́n nà ẹ̀sìn. Lára wa. Lára bàbá mufti. Tó sì ń họ́nà mímọ́. Tó sì họ́nà mímọ́. Lára wa. Lára bàbá Tó mufti. sì ń họ́nà Al-Qur'an lára Tó wa. sì họ́nà Al-Qur'an lára bàbá mufti. Tó fún wa ní national honor. Tó fún bàbá wa ní national honor. OON. Pẹ̀lú táìtù ẹ̀. Pẹ̀lú táìtù OON. Ọlọ́run mọ́sà wọlé àjọ náà. Ọlọ́run wọlé àjọ náà. Wá wọlé àpọ́nlé èkejì. Ọlọ́run wá wọlé àpọ́nlé kejì. Tó tún ṣe ń jọ ní Tó fẹ́sìn. tún ṣe ní John ní fẹ́sì. Odidi president head of state Nigeria. Odidi olórí gbogbo Nàìjíríà. N bò fún ata tí mo kó wájú ẹ̀. Ìgbà tó fún bàbá wa tán tó wá kó wájú ẹ̀. Ní pẹ́dà yẹn wá bọ́lẹ̀. Ní pẹ́dà yẹn wá bọ́lẹ̀. Fúnra
rẹ̀ ló tó mú báyìí. fúnra ara rẹ̀ ní ti olórí tí gbogbo ayé wò ó tún wá bẹ̀rẹ̀ fúnra rẹ̀ tó bá bàbá wa mú. ẹ̀sìn lọ́pọ́nlé kò sí nǹkan kan. ẹ̀sìn lọ́pọ́nlé kò sí nǹkan kan tó pọ́nlé. wọ́n fáwọn bísínẹ́sì máa ń jọ náà. ó fáwọn bísínẹ́sì máa ń jọ náà. ilé ṣe bísínẹ́sì máa. bàbá wa yìí ṣe bísínẹ́sì máa. ó fáwọn olóṣèlú. ó fáwọn olóṣèlú. ilé ṣe olóṣèlú. bàbá wa mú jẹ́ olóṣèlú. ó fáwọn lọ́balọ́ba. ó fáwọn lọ́balọ́ba. ilé ìjọba. àwọn bàbá mú jẹ́ ìjọba. ẹ̀sìn lọ́pọ́nlé jọ náà. ẹ̀sìn lọ́pọ́nlé jọ náà. ọlọ́wọ́ la pípẹ́ sí ìjọ. ọlọ́wọ́ la pípẹ́ sí ìjọ náà. bàbá ń ṣe bẹ́ẹ̀ ni àpọ́nlé wájú. ọlọ́mọba àpọ́nlé wájú rẹ̀. mọ́tà pọ́nlé. ọlọ́mọsà pọ́nlé. òfurufú kọ yọnu sí. fèrèjì kọ yọnu sí. wá wọlá bẹ́ẹ̀. wá wọlá bẹ́ẹ̀. bàbá wa Àwùjalẹ̀. bàbá wa Àwùjalẹ̀. sékè bàbá Sikirullah. bàbá wa Sikirullah Adétọ́nà. Adétọ́nà. wọ́n ní jẹ́rìí ẹni jẹ́rìí Ọlọ́run. wọ́n ní ìjẹ́rìí èèyàn ní jẹ́rìí Ọlọ́run. gbogbo ẹnu kò lórí bẹ́ẹ̀. gbogbo ẹnu kò lórí bẹ́ẹ̀. ìpè ẹjọ́ tó bọ́ sórí àlééfà ọba. ìgbẹ́jọ́ tó bọ́ sórí àlééfà ọba. ó gbé ẹ̀sìn bàbá náà gbẹ́sìn lérí gbogbo nǹkan. bàbá náà gbé ẹ̀sìn lérí gbogbo nǹkan. ẹ̀yin lẹ́ni wá jẹ́ o. ẹ̀yin lẹ́ni wá jẹ́ o. kọ̀ǹdíṣàn tí fi gbà á lọ́wọ́ yín. kọ̀ǹdíṣàn tí fi gba oyè yìí lọ́wọ́ yín. gbogbo tẹ́ ẹ máa fi síbẹ̀ jàǹgàjàǹgàn ni. gbogbo tẹ́ ẹ máa fi síbẹ̀ jẹ́gẹ́jẹ́gẹ́ ni. àtàṣà. àtàṣà. àtòrò. àtòrò. àtìṣẹ́ṣe. àtìṣẹ́ṣe. ẹ yọ gbogbo ẹ̀ kó. ẹ yọ gbogbo ẹ̀ kó ẹ̀yọ̀ mi kó bẹ́ẹ̀. ẹlòmíràn wà á ròyìn pé nígbà tí wí bẹ́ẹ̀ kò ní pẹ́ bẹ́ẹ̀. ẹlòmíràn wà á rò pé kò tí wí bẹ́ẹ̀ kò ní pẹ́ bẹ́ẹ̀. torí tó yẹ kó ṣe kò ṣe. ipò tó yẹ kó ṣe kò ṣe. àbí gbà wọn ò ní rọ̀ Ọlọ́run. àbí gbà ní onírọ̀ Ọlọ́run. ọwọ́ ajẹ́. ọwọ́ ajẹ́. ọjẹ́ ogbó tútú. ọjẹ́ ogbó tútú. ọwọ́ lo 60. ọwọ́ aka mẹ́wàá lọ́nà mẹ́fà. àtọ́dún márùn-ún. àtọ́dún márùn-ún sí 5 years lérí àga oyè. lérí àjọ. ọba kan ìlú ẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Ọlọ́run ò fi ẹ̀sìn òun dójú tì í. Ọlọ́run ò fi ẹ̀sìn ní dójú tì í. tó gbàgbọ́ yẹn kò fi dójú tì í. ẹ̀sìn tó gbàgbọ́ ni Ọlọ́run ò fi dójú tì í. lọ́wọ́ pé tí wọ́n ń ṣe ọba ṣe ni ọba pẹ́ ń bẹ̀. lọ́wọ́ pé tí wọ́n ń ṣe ni ọba ṣe ni ọba pẹ́ ń bẹ̀. ọba rí lo. ọba rí lo. ọwọ́ á lò bẹ́ẹ̀. ọwọ́ á lò bẹ́ẹ̀. ó sì wá tán sórí ìyá tẹ̀yẹ. ọwọ́ á tán sórí ìyá tí ẹ̀yẹ. Ọlọ́run wọlé abẹ́. Ọlọ́run wọlé abẹ́. lọ àkẹ́ bàbá náà. Ọlọ́run bá akẹ́ bàbá náà. yọ́nú sí bàbá náà. yọ́nú sí bàbá náà. yọ́nú sí bàbá náà. Ọlọ́run yọ́nú sí bàbá náà. àtòkú ẹnì kọ̀ọ̀kan wa. àti òkú ẹnì kọ̀ọ̀kan wa. ọlọ́run tó bẹ̀rẹ̀ ọlọ́run. láì tó bí Ọlọ́run. ọlọ́run kan. ọlọ́run jẹ́ ọ̀kan rẹ. ọlọ́run bismillahir rahmanir rahim. àmín. alhamdu farasinaha wa ni'mal ma'idu. alhamdu farasinaha wa ni'mal ma'iduna wala ido farasinaha wa ni'mal ma'iduna wala ido farasinaha wa ni'mal ma'iduna wala ido farasinaha wala ido farasinaha wa ni'mal ma'iduna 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 وهو رهان وجنة وروح وريان وجنة نعيم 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 وروح وريان وجنة نعيم
نزلا من غفور رحيم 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 قل هو الله مكلا قل بسم الله قل هو الله مكلا قل بسم الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض ما تنزل من يعلم ما بين ايديهم واربعهم ولا يجوز رجال بمسا وسع السماوات والارض ولا يكون الا ما إنا سنغفر ليلة القدر وما تنظر ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي بسم الله الرحمن الرحيم زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ يحدث خبرها لأن ربك أوهمها يومئذ فمن يعمل مثقال ذرة ومن يعمل بسم الله الرحمن الرحيم إذا كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا سوف تعلمون علم اليقين لا ترون العين ثم لا ترجعون يومئذ التحيات لله الزاكيات لله الطيبات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين الله ولا بعد سيف الله ولا بعد سيف yàrá Túndé Ìdí Àgbọn. Jẹ́nẹ́rà Túndé Ìdí Àgbọn. tóun pẹ̀lú jẹ́nẹ́rà Buhari tí wọ́n jọ Abdulbaki. Túndé Ìdí Àgbọn ọlọ́mọba wa kẹ́. ọlọ́mọba àforíjì o. ọlọ́mọba àforíjì òun náà. ọlọ́mọba Muhammad. ọlọ́mọba Muhammad. ọlọ́mọba ẹni ọlọ́run. ọlọ́mọba ẹni ọlọ́run. ọlọ́mọba tí wọ́n tá tọrọ fún. ọlọ́mọba tí wọ́n tá tọrọ fún. ṣètò wa náà gúngùn bẹ́ẹ̀.